Mo kí gbogbo ẹ̀yàn ọmọ káàrọ̀ oòjíire nílé oko àti lẹ́yìn odi níbikíbi tẹ́ bá ti ń wò mí. Pàtàkì gbogbo àwọn ọmọ Ọ̀ṣun tá a jẹ́ ọmọ Ẹdẹ Mọ̀pó Àrógun. Mo fẹ́ kí ẹ bá wa rẹ̀ bá mi wo fídíò yìí. Ṣé nǹkan tí ọba wa Lábínísà of Ẹdẹ land, ṣé nǹkan tó ṣe fún Ẹ́míà sọ dáa àbí kò dáa? Tó bá dáa, ẹ bá wa kọ sábẹ́ kọ́mẹ̀ntì. Tí kò bá dáa, ẹ bá a kọ sábẹ́ comment. Kémi náà kí n tó wá sọ opinion tèmi náà lórí ìwà tí bàbá wa ọlọ́lá jùlọ kábíyèsí Lábínísà tìlú Ẹdẹ, torí ọmọ Ẹdẹ ni mí, mi ṣe ọmọ àlè. Torí àwa lọmọ Ẹdẹ Mọ̀pó Àrógun, àwa lọ máa jíṣẹ́ sọ, ají fi ọjọ́ gbogbo dáa bí egbin. Sọ wá dáa ká máa ṣẹrú lábẹ́ Fúlàní tó dáa. Ó ní ìran ọba aládé kan kì í jagun bí ẹrú. Ẹ́míà kì í ṣe ọba, baálẹ̀ ni. Sọ wá yẹ kí ọba wa, ọba tó ní adé lórí, ọba ìṣẹ̀báyé, kó máa dọ̀bálẹ̀ fún Ẹ́míà. Ó bu gbogbo àwọn ọmọ Ẹdẹ, ó bù wá kù. Bàbá wa Lábínísà ṣe dáa, ẹ yẹ̀yẹ́ wa níwájú Ẹ́míà of Ìlọrin. Àti pé kí lẹ̀ ń wá gan-an? Kí tó mọ bọ́wọ̀ mi lọ, ẹ bá mi wo fídíò. Ẹ ṣe kábíyèsí. Ọ̀yọ́ kábíyèsí bẹ̀rẹ̀. Ọ̀yọ́ kábíyèsí bẹ̀rẹ̀. Ẹ láti wo fídíò yìí pé àpá ọmọ bá o, ẹnì kan fẹ́ bá fi o. Àwọn òde ní ọba láti ọba wa, ọba ní a lè rí ọba fún àwa, ọba tiwa ó sì fún wa. Àmọ́ tí ọba bá ṣe nǹkan tí ò dáa, á sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìlú, gẹ́gẹ́ bí ọmọ wọn. Òun ò lè kú ìwà níwájú Ẹ́míà sátán bàtí Ẹ́míà láì sọba. Ẹ́míà of Ìlọrin kì í ṣe ọba, baálẹ̀ lásán ni. Ẹ wá yín wá sí Adétẹ̀báyé ìlú Ẹdẹ, ọlọ́pàá náà, ẹ wá sí kúlù, ẹ wá lọ lẹ̀ fún Ẹ́míà àti nítorí pé ẹgbẹ́ ìsìlámù dání àti ẹgbẹ́ mùsùlùmí. Ẹ mọ̀ torí pé ẹ wá sọ ayé jẹ́ lábẹ́ Ẹ́míà o, bàbá wa lájọ kábíyèsí. Ẹ mọ̀ torí ẹ̀sìn ìsìlámù kí ẹ wá sọ ayé di ẹrú lábẹ́ Ẹ́míà. Ẹ́míà lọ́nà kan náà, ọba aládé ni ẹ̀yin. Ẹ́míà kì í ṣe ọba, baálẹ̀ ni. Ojú jẹ́ olórí ìjọ àwọn ẹlẹ́sìn mùsùlùmí. Ìyàtọ̀ wà ń bẹ náà, ọmọ Yorùbá lẹ́yìn. Why tẹ́ ń ṣe báyìí bàbá wa? Bàbá wa ẹ má bu ìwà kù mọ́. Àwọn ọmọ Ẹdẹ nǹkan tẹ́ ẹ ṣe ó kù díẹ̀ káàtó, inú wo ò dùn sí nǹkan tẹ́ ẹ ṣe yìí. Tábà nípa wá fún yín, inú wo ò dùn pàápàá fún nǹkan tẹ́ ẹ ṣe yìí. Ìbádàkẹ́ mọ́ ṣe wú ẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá tẹ́ ń bu yìnyín ara yín kù torí Ẹ́míà. Ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ má bu ara yín kù mọ́. Ẹ má yẹpẹ ara yín. Ọba aládé ni yín. Àwọn èlóyè yìí síbẹ̀, Ẹ́míà Àfọ̀njá òun ló fi jẹ olórí àwọn ìjọ mùsùlùmí. Ẹ gbọ́, bàbá wa, ẹ̀yin bàbá wa, ẹ má tẹ ojú àwọn ọmọ Yorùbá mọ́lẹ̀ mọ́. Ẹ má fojú wa gbolẹ̀ mọ́. À ń bẹ̀ yín ni, àwọn yìí ni, àwọn bíbù yẹn ṣe ẹni tí wọ́n pọ́n lé. Àti pé kí lè ń wá lọ́dọ̀ Ẹ́míà gan? Kí nǹkan tẹ́ ẹ fẹ́? Ẹni fẹ́ tà fún Fúlàní ni bí àṣírí Olúwo ó ti ta àwọn Ìwó fún Fúlàní. Ẹni fẹ́ tà fún Fúlàní bàbá wa. Ẹ fẹ́ tà fún Fúlàní àbí? Ẹ má tà fún Fúlàní o. Àwa kì í ṣẹ́wó Fúlàní o. Ọmọ ọkọ ni àwa o. Àwa kì í ṣẹ́wó Fúlàní, a sì ń ṣẹ́wó wọn láéláé. A ní ṣẹ́wó wọn láéláé, ó dòdì. Bàbá wa ọlọ́lá jùlọ kábíyèsí Lábínísà tìlú Ẹdẹ, àwọn ọmọ yín à ń pàṣẹ méjèèjì sí pé nǹkan tẹ́ ẹ ṣe nílùú Ìlọrin, kẹ́ ẹ lọlẹ̀, kẹ́ ẹ dọ̀bálẹ̀ fún Ẹ́míà, ó bù wá kù, inú wo ò dùn sí i. A sì fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan bá mọ́. Ẹ dúró gẹ́gẹ́ bí ọba, káwọn pé ọba ìṣẹ̀báyé lẹ jẹ náà. Ọba ìṣẹ̀báyé lẹ jẹ, ọba ẹ dé adé lórí.
kí ló dé wà ń dọ̀bálẹ̀ fún ẹ̀míà lásán ẹni tó yẹ gbé báálì lásán ni kò lẹ́nu wáyé tẹ̀ wá ń bu yín ẹ wá wọ ayín lẹ̀ níwájú ẹ̀ wáyé kò dáná kò dáa ndí ọ̀dà ni kò dáa ọba wa kò dáa o fún ìdí èyí mo sọ mo dúró ná ẹ ṣe gan ni gbogbo ilé ẹ bá mi pín fídíò kọ lọ dáadáa gbogbo ẹ tó bá ṣe olùpàdé fídíò mi ẹ bá mi pín kọ lọ dáadáa.